bọ̀ lọ́dọ̀ mi. àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin olóríire ọmọ. ojú ló ṣe méjì àwòrán kedere. ẹsẹ̀ ló ṣe méjì ayẹ̀ ẹ̀nà. bíbàdí bá ṣe méjì àjòkó téńté lórí ẹni. Tèmiládé dámilóhùn ìwọ ní ike sí lọ́wọ́lọ́wọ́. àràmọ́ rí bá mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. ilé ìjọ Elédùmarè máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ mo yọ fún wọn. ọmọ tinú oyè máa rìn ìyẹn fanda ọdún ẹ lóde. happy birthday Tèmiládé okú ọdún. ọdún owó ọdún ọlá ọdún ayọ̀ lọ́mọ ṣe nílé ayé ń bí. Elédùmarè oníjẹ́kọ̀ ọ̀rá máyé. ìwọ onírèlẹ̀ ọmọ gani lágbára ọlọ́run ọba. ìgbà rẹ tí wù wá ọlọ́run ọba oníjẹ́kọ̀ ọ̀kanjúkú. àbíkẹ́ o máa rìn ìyẹn fanda okú ayẹyẹ orí kádùn. àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára Elédùmarè ìyọba. bí mo bá relé àwọn bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹ̀ ló yẹ mi yékéyéké. àbíkẹ́ o ó dilé ọba àrò lókè lá máa gbóhùn ẹnu mi. àbíkẹ́ adé ọmọ olóko obì ọmọ alóko níkere. ẹ̀yin lọ́ máa ṣàgbé ọ̀gẹ̀dẹ̀ bí ẹni lébè kan ṣu. iṣu ń bẹ nílé iṣu ń bẹ lóko. mímọ̀ lódòdó ọmọ àrùtú olóòkun lè ṣe ń lé bàbá tó bí yín lọ́mọ. Tèmiládé ọmọ ògbìn ìgúngbìn lá. ẹ̀yin ló gbin lágbè ìgúnlẹ̀ bàbá tẹ̀yìn. kámúládìyàn o àbíkẹ́ adé. káwá mọ́gùn wọmọ ládàgbà. nílé àwọn bàbá ẹ̀yìn ni. ìlàládé wà ẹ̀ kúkú kówó ládé rí. ọmọ ògbóyè ewúrẹ́ ọ̀ràngún níjẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede ní ti jẹ. àgùntàn ọ̀ràngún níjẹ lẹ́sẹ̀ yàrá. ẹ̀yin jú o àgbàrá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó rókè láńjọ́ sí. ọ̀kan ròde ìperin ọ̀kan gbọ́ òkè ìjìgbò. ọ̀kan tó kù ló lọ sẹ́yìn kùnlé adéjọrin ní màgbọ́n. ibi ẹ perin sí lẹ́ńpẹ̀ lókè ìperin. ibi ẹ pàgbò sí lẹ́ńpẹ̀ lókè èjìgbò. ibi ẹ pẹlẹ́dẹ̀ sí lẹ́ńpẹ̀ lókè ẹdẹ. ibi àtètè tẹ̀dọ́ sí o lẹ́ńpẹ̀ níṣẹ̀dọ̀ onílé gbadéṣeré. ìlàmọ̀ máa ń kí n o. ẹkún o. ìlàmọ̀ máa ń kí n o. ẹkún o. ìlà ló lẹ̀ mú. ìlà ló lẹ̀ mú. ìlà ọ̀ràn ògùn o. ìlà ló lẹ̀ mú. ìlà ọ̀ràn ògùn o. ìlà ló lẹ̀ mú. àbíkẹ́ adé o ọmọ alára ọmọ ajérò kórìjọ pẹ́nu ayé. kó má fẹ́lẹ́ ìṣòpin lágbára ọlọ́run ọba. ara pápá ńlá bẹ́tu. ibi gìjàgìjà là ń bẹ́kùn. òjòjò níṣòwò kó má lè nájà kókó lára ọ̀tá lé. àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀ ẹ̀nà. ọ̀tẹ̀lẹ̀ yípẹ́ lágbára ọlọ́run ọba. kò sí bó o ṣe lè pẹ́ ńlé ayé tó. ó ní mọ̀sáré èèyàn ọmọ láyé ń bí. ìgbà rẹ ti wù wá. ọlọ́run ọba oníjẹ́kọ̀ ọ̀kanjúkú. committee of friends ló ní a máa kí ọkú ọdún. wọ́n lò nífẹ̀lẹ́ ìṣòpin lágbára ọlọ́run ọba. ìgbà ọdún kan.